وما هذه الحياة الدنيا إلا له ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. الحمد لله على نعمه في الدنيا الزائلة وعلى آلائه الباقية في الآخرة، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحابه أجمعين. إكيولون عنوالون كبا وجيسيولون النبي محمد كبا وقبا وراليه أتوان صحابي أتي بقبا وينيري èyí tó dájú nínú ọ̀rọ̀ tẹ́yẹ máa ń wáyè fún láti gbọ́ òun náà lálùkùrán sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam òun náà ni ojú ọ̀nà tààrà tẹ́yẹ ń lè tọ̀ tẹ́yẹ ó fi bárẹ̀ nínú àlìjánná ọlọ́run kọ́lọ́run fẹsẹ̀ wa múlẹ̀ lérí sunna náà kọ́lọ́run ọba àlá kọ́mọ̀dé ara padà sí ibú mọ́ ọlọ́run sì wá lólóríire ẹ̀yọ́ máa yá mi lẹ́yìn ìgbà tí a ti dúpẹ́ fún ọlọ́run a tún wá dúpẹ́ a kì í àwọn bàbá wa aláǹgọ́á nílùú odò ọdẹ ìlú tí wọ́n ti ń de ọdẹ gbogbo àwọn ọlọ́dẹ náà kọ́lọ́mọ́ sábà ní sọ wọn ọlọ́run sọ àwa náà nǹkan dáadáa ni kọ́lọ́mọ́ sàjà máa rí pa ọdẹ dáadáa òun náà ni kọ́lọ́run já máa rí dẹ ọlọ́run bàálà mọ̀jẹ́ àṣẹ kò ń gé aburú mọ̀jẹ́ wọn ta wọ́n bọ́n nugbó mọ̀jẹ́ àṣẹ mistake ká para wa mo kí àwọn bàbá wọn kó àlejò wa nílùú odò ẹ̀dẹ̀ mo kí àwọn ìmáàmù wa àgbà nílùú odò ẹ̀dẹ̀ tí wọ́n gbà wá lálejò mo sì kí gbogbo àwọn bàbá àti gbogbo àwọn ìyá wa àti gbogbo àwọn ìmáàmù tí wọ́n wá láti àwọn gbèríko ìmáàmù wa nídìí ìgbà ìmáàmù wa nígbògbé ìmáàmù wa láti kankan láti bòdó ìsàlẹ̀ ayékalẹ̀ àwọn ìmáàmù pọ̀ rẹpẹtẹ kọ́lọ́mọ́ láàánú ẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ́mọ́ ṣàṣẹ wa lólóríire ètí wọ́n ní ká fi báni sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ yìí ó jẹ́ ọ̀rọ̀ kan tó pàtàkì nínú ìsẹ̀mí wa òun náà ni al-ihtimamu wal isti'dadu lil hayati al-abadiyya al-ihtimamu bil hayati al-abadiyyati wal isti'dadu laha báwo la ṣe palẹ̀mọ́ fún ìṣẹ̀mí gbére ta fẹ́ lò lẹ́yìn ìṣẹ̀mí yìí ta ń lò lọ́wọ́ yìí bóun la ṣe pàtàkì ìṣẹ̀mí ákírà ju bá a ṣe ń pàtàkì ìṣẹ̀mí ayé lọ báwo la ṣe ní plan láti wọ àlìjánná ọlọ́run ilé ìdẹ̀ra ilé ìsinmi tí plan wa tayé tí ò wá ní dí plan yẹn lọ́wọ́ laqad khalaqa allahu al-insana ẹ̀yọ́ máa yá mi wọ́n ní ká lè mọ̀ dájú pé ọlọ́run ọba àlá ọdọ́mọ ọmọ èèyàn wọ́n jàálàhu yẹ̀múrú bí màráhìlà yọ́ máa wá máa gbé àwọn ibùgbé kan tó bá gbébì kan tó bá tún yá yóò tún kó lọ síbòmíì tó bá tún yá yóò tún kó lọ síbòmíì ìsẹ̀mí tí ọmọ wa lò yọ ma wá jura wọn lọ láwọn ààyè tí ọmọ gbé yìí wọ́n ní gbogbo ìrìn àjò ẹ̀dá pátá wọ́n lọ bẹ̀rẹ̀ láti mìbátì ní lọ́m láti inú ìyá wa ibẹ̀ la kọ́kọ́ gbé inú ìyá là kọ́ gbé òsẹ́nìkan tí wọ́n bí sílé ayé tí ò ní gbénú ìyá rẹ̀
leyin eyi tolorun ba fi dara bi ya wa hawa owo ni baba koni kini koni ya aba nabi adam to je pe owo no ni baba koni ya olorun fi yen o fi di oye wa yi pe owo le deda lai ni lo ato owo le deda lai ni lo obirin atokunrin anabi isa alayhi salatu wassalam owo ni ya ko ni baba gbogbo e patana ara olorun oba ni ko lo mo dara ti o da fe ni kokan wa o sin tolorun o le se eyo ma ya mi ni lo odo ode هذه المراحل او ايبتا مانغبي تبداو من باتن الام الى ياوا اونا ني الى اكوغبي ثم دار الدنيا لنا لاوا بوشلي اي تاري بوبو اون يان تو مانغبي اكو عليجو عليجو اي اون يان ما لو ما بو omo ki wa omo ki awon obi wa awa lo le aye yen asiko ta lo nbe yo wa poju ita lo ninu ya wa lo fe ni tolorun ba fe ti e be leina ta ba lo aye tan boya odun kan la lo ni odun meji ni odun meta odun merin ni ogun odun ogbon ni ogorun odun ni awon mi logorun meta merin awon mi logorun marun anabi nuh alayhi salatu wa salam die loku ti odun to lo laye o fi pe egberun awon yan ti lo tin bayi loku to fi pe 1000 years to lo ayo mayami won ni gbogbo gba to ba wo kalo a pada ko ninu ile aye yi a tun wa bo si daril barzakh aye al qabr won to wa gbe wa bo mole won gbele won wa ju wa sibe won wa roye pe bo wa mole a ma wa bembe ibi a wa yen o na ni ile elekelo eleketa e ma ya mi oro pari sibe o awon yan ni sare lopin kini in lopin rin ajo iro ni o sare ko o ibugbe kan ni sare awon mi tin benbe nisin lati gba ti olorun ba lati da won me eyan ti won tin ku ni won ti wa nu sare anabi adam an be ni barisa khudisin in be ninu sare anabi nuh na benbe anabi musa anabi ibrahim isa gbogbo awon eni re wa nbe gbogbo awon eni buna wa nbe mi o se tobi to laye won pada wo sare ni agbara awon yen ko ni ki won ma wo sare o ja mo pe won yeso olohun won lagbara ka ma beru omo eyan ipe yo mo pa wa o ni mani eni to gba pe yo pa o to ba lagbara lati fi pa o ni o ye ko lu agbara yen ko won mo fi ku ni mo be n gboyo baun agbara to niun to ba fi pa o ye o ye ko lu agbara yen to won fi ni se kini to won fi won ni ku iro gbogbo e allah wal mawi wa wal mumit oruko to lo nje ko sin to le bo lo nje won lo ba ti yeda won lo ba ti pa ida ba su ko ba to oni ku awon kan to mo mu lorun la nso yi o igbagbo to yanranti won ye lomi ban yo ku iban ko pa lolopa won ye lomi na ti won yin gbogbo tatan ko se ku igba to lorun pa sababi ni gbogbo ohun tin pa yan je eni tin pa yan gangan o wa le musa bibo o na ni allah ko lo musa je mi wa ogun le ri dada ayo mayami sare ni ibugbe eleketa awa wa nbe eni ri omo yo ma gbe san ri nbe eni bu yo ma je awon iya wele wele eni ti
ngbadun nibe igbadun kekeke ni ngba yen ta ba wa dide yo se wa lo le igbadun to tobi ninu alijana olohun eri eni tin ji awere were ninu sare gbogbo ya ta ma fin je yen be were were ni me yen ba ti wa jade ninu sare eyan wa lo le wona yo se wa lo le je ya to tobi julo kolo mo sa ja wo ja sinu alijana olohun eyo maya mi leyin gba tolorun ba wa gbe wa dide ninu sare o wa ku ile meji pere olorun o pin wa si meji a'udhu billahi minash shaitani rajim olorun ni fariqun fil janna wa fariqun fis sa'ir olorun lawon idaji ninu yin abawon idakan ninu yin awon wal janna awon to ku awon wona ile melo ni ile to wa ni orun ile meji darun na'im ile dera daru salam ile alafia ile igbadun ko lo mo sa fe mi ateyin suna awon ti o wo be elekeje oni darul azab ile ya ile ekun ile abama ile wahala ile gbogbo fitina teyan ma ri o na ni inona ko lo mo se wa lo ma na o hayatu sa'adati alhaqiqiyati adaimati alabadiyati won ni ri isemi ti o da julo ta mo pe ni igbadun isemi teyan gbadun nbe ti o mo wa ma be lo gbere to je pe koni stop ya al hayatul akhira fi jannatin na'im ona ni awon isemi teyan ba lo ninu aljanna olohun wal hayatu ad dunya za'ila oni isemi ile aye wa yi ta lo lowo yi ohun ise abadiya ohun lasiko yotan lasiko to ba wo olohun isemi elomi ti tan laaro yi ohun na ni plan pe ohun fe doni ana ni ojo oku re pe elomi enina nti e ama ise rin n lo yin bo bayi ale ina ni oku ko si ni dola ko lo mo ka wa mo wa ile aye yen o kere gan eyan gboro gbe lokan eyan gboro gbe sokan eyan gboro gbe saya eyan gboro ru lori kile yo se jama o fa lowo o tun wa ni fi gbogbo owo mu o ra fowo se ngere re tori pe ima bole logigi sori esin olohun olo gbe sori ohun lo gbe sokan ohun lo gbe saya oni o ma ro ninu rori re nitori esin nikan ni ose ku ti won ba ti le oku oni bi aye ti tan logigi wasa'adatuha qalila seri idunun le aye ye tin tin bayi ni okan ninu awon afa tan ko kosida oni masarahu zamanu saati o azimanu oni ma sarau zamanu oni o wa nle aye kini ndonu ile aye tolorun ti so fun pe ile adawo ni kilo wa de ton sako kilo de tinure ndun aye to je pe asiko die bayi ninu ro fi dun be eyi to poju ohun na ni ibanuje أعوذ بالله من الشيطان الرجيم الله لقد خلقنا الإنسان في كبد الله لا داعي سينو والا نانيكا با تي بيو باي الله لاجي افا يتو كو سو ني بي ايوو لو تو سله ما ريتي دونو كين لو تو سله السلام عليكم انجو با سو اورو دوني فو
ma dupe amọ mọ pe die na ni to ba ti wa reti awon adawo yin bo ba ti reti e imani re o ni baje o kọlọmọ ba imani eni kokan wa je olagbara olorun ba wa wa muddatuha qasira muddatuha qasira woni eri mudda asiko ta lo ni ile aye yen woni asiko yen kere ile aye gan oni jo to bere oni jo ti o pari ijo ti ile aye bere ati jo ti o pari se mo pe ogun gan ta ba ni ka gbe si inu isemi torun tin tin bayi ni gbogbo ojo eri ti ile aye gan ni egbe ile aye na ni eji ipe age eni o 5 trillion years olorun nikan lo mo more than that tori ta lo mo jo ta ye tin be woni aye yen olorun o pare gbogbo asuko ti ile aye yen lo won ni tin tin bayi ni ninu asuko ta lo lorun gbogbo bo se o kemi yan wa gun to won le mi re magun baba yen lo 105 o lo 150 years omo ya mi tin tin bayi na lo lo ninu ile aye asuko ta lo laye won lo kere mamluatun bil balaya won ni adawo wa po repete nbe ibilisu ni akoko adawo tani to lohun ti joko le yi pe won ti lehun ko lali janna bi o so ni waju olorun ni o olorun soro wo na se n folo lesi olorun ba ni jade ko ninu aljanna oni la ake udanna lahu sirata kal mustaqim oni mu ti jade ama adama to tori e le mi jade hun owo atawon me in joko lodu ona aljanna ini di won ri bewo emi ni ma ko ba won in to ba ni won ma se ni won ma se in to ba ni won se ini di won se adawo de abadawo de jo Allah si so fo inna shaytana lakum adu fattakhidhuhu aduwa Allah ba ni shaytana ta won ma re o ta yin ni won o ina e mu won lo ta o a shaytana lo de bo sile te yan mo po Olorun Olorun lo dai ko se nkan te bi ti o ni po Olorun lo dai afi en to ba ti ya were ko se nkan te bi pe tani da yan lola yo ni olorun ko se ni te bi pe tani mo ngba nkan lowo yan yo olorun ni o mu aso fufu e aso fufu o wa fi pa igi nkan kan lo wa to fi se gbogbo ta ba nbe le aye kolorun komo yo wa ko lo fi se re baba olorun go Olorun o seyin lo ma le janna. Baba Imam, Olorun o seyin lo ma le janna. Emi na nbe ni, we this be mi na ni certificate aljanna. Olorun mo sa se mi na lo ma le janna. Tori ka le ba wa le janna lara yin la fin kaki. Gba won ni se aljanna ni pe ka ma pe sojo na Olorun. Ise gbo rorun de be. Wallahi ko rorun. Gbogbo atajo ko leyin atawon ti won gbo wa ti won wo wa Olorun ni sene kan lo ma nanu wa imo wa mo gbo Olorun ba la ni nbe to wa lo le ma bere n to ye ko be lowo Olorun lodo gi so mo pe ko ye ka dake lere re ta ba feran re n to ye ko bere lowo Olorun o nbe lowo orin ni won gbe logun ko ye ka dake lere re tori to se abosi ni Olorun o si ni fa labosi sinu aljanna lo oba to da o to dagi o na de ko beere to ba nfe lowo e owo eni kan lo si wa o ni fun yan o ni gba o de to wa lowo wa ko lo mo gba lowo wa o ile aye me yan ba wo sun eyan o de pe ko pataki aye o pataki
ẹni tí ń bóyàn tí ń fún yàn tí ń fún gbogbo èèyàn lówó tí ń fún mọ́tò tí ń kọ́lé fáwọn èèyàn yóò sì ṣe sáà yóò sì máa wè kí sà àbí ẹ̀wọ̀n ìyá mi mọ́tò ti lọ ilé ti lọ ìyàwó ti lọ ẹni tí ń fún yàn yóò wà dé ẹni tí ń tọrọ bára ṣe ilé ayé yẹn náà nìyẹn ilé ayé tó jókòó ti. Ẹni tí lọ tí ń bọ̀ wọ́n a sì ní ọmọ ti wà ní inú yàrá ó tiráfù ni wọ́n ní ó tiráfù ó wà yàrá látọdún kẹjọ mo ti di gbẹ̀yìn wọ́n lọ́wọ́ ń bẹ̀ kò kú kò sì ní kú àfi tọ́lọ̀ pàápàá. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tẹ́ ẹ̀ máa rìn ògigi ní ń dé báwọn o ẹ bá rí nìkan tó yarọ arọkọ ni lánàá o accident ni o òun lọ sọ ọ́ da lápá kan lẹ́sẹ̀ kan o ó lè ṣẹlẹ̀ sí wọn náà o ọmọ bẹ̀ lọ́nkọ́ lọ́mọdé ọmọ rú ẹ ní bóòsì márù yẹn ọmọ mi ọlọ́run ò gbàgbé ẹnìkan nínú àdánwò rẹ̀ èmi tí ń ba yín sọ̀rọ̀ sìn mo mọ àdánwò tí ń bẹ nínú ayé mi tí ń sì ń pa mí lẹ́kún lóru tí ń sì ń bẹ lọ́run lérí ẹ̀ kò wá sẹ́nìkan kan tó wá ga kọjá àdánwò ilé ayé tọ́lọ́run kó àdánwò síbẹ̀ rẹpẹtẹ lọ́wọ́ kàkún tó bá wọn ọwọ́ ni torí pé ìwọ ní problem ó fi wá lọ sọ́ọ̀sì lọ́nà gbàgò oní ìwọ ní problem ni wọ́n fi wá lọ ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ọmọ mọ̀ pé ìṣòro ló gbé pásítọ̀ lọ inú gbó nínú gbàgò ìlọrin lẹ́yìn kọ́mọ gbé Àbújá lọ́wọ́ ló wù lẹ́mi kọ́ wà ìṣòro ló mú wá sínú oko gbàgò àwọn ìyàwó yín wá ń lọ wọn làwọn lọ lè wá àbáyọ sẹ́ni ẹ lábàyọ lọ kí ló lè dá sínú ayé tiẹ̀ dépò tí ó sínú ayé tiyín Ànẹ́bù Mùhámà bó ṣe tóbi tó yẹ kọ̀mọ̀ lè gbà wálẹ̀ o lè níṣòro kó oníkànnẹ́bì ọ̀ràn lọ́wọ́ náà ọ̀wọ̀ náà kó oníkànnẹ́bì ọ̀ràn lọ́wọ́ Ànẹ́bì sọ ní tí Ànẹ́bì sọ kó tó jáde láyé ni pé wàyí tá a sa alita fásitì alìláhà tẹ́ bá béèrè kankan ẹ mọ̀ bí lọ́wọ́ mi ọwọ́ àlá ni ẹ ti béèrè wọ́n ṣe sista anta ti pápá pin lérí àwọn ìṣòro ńlá kan tẹ́ ẹ wá ràn lọ́wọ́ fásitì in bìlá ẹ wá ràn lọ́wọ́ pẹ̀lú ọlọ́run níta ànábì filẹ̀ ni o ànábì oníkálẹ̀ ìbági o gbogbo àwọn tí wọ́n tún ń sigi nílùú yìí ọlọ́run àbẹ̀ ọ́ ọlọ́mọ sábà yí wọn lọ́kàn padà àdúrà ni ká máa ṣe fún wọn torí kí ni lèyájì ni hayati al-abadiyya torí ìṣẹ̀mí tó kàn lẹ́yìn sáré gbogbo tó bá ti wá débọ̀ nínú dùnú mọ́jì ọmọ ọgbàgbé alìhayátú alìhabàdìyà gbogbo tó bá ṣẹlẹ̀ sí ọ nínú ìṣòro mọ́jì ọlé ọkú ò nínú ẹ̀sìn nítorí alìhayátú alìhabàdìyà ọlọ́run sọ ní Quran àwọn tó bí láàyè mi náà ṣètò ọ̀rọ̀ jìm ọlọ́run bá ní wà máa ha àdìhì alìhayátú dúnìyà ìlàlàhà ọlọ́run bá ní ilé ayé tẹ́ wáyé ọlọ́run ní kò sí kankan tẹ́ ń ṣe mẹ́ eré náà lọ́wọ́lọ́wọ́ yín ṣe ọkàn yín sàn ṣeré mo fẹ́ ṣe kan báyìí mo fẹ́ dà nǹkan báyìí mo fẹ́ ra nǹkan báyìí ẹ̀rí pílánì rẹ̀ gùn gan-an òun ni wọ́n sì ní yóò kú lọ́sẹ̀ tí ń bọ̀ yìí ọlọ́run bá ní wà láìpẹ́ lẹ́yìn náà kẹ́ ẹ máa fojú ṣeré ẹ gbé fóònù lọ́wọ́ kẹ́ ẹ máa wo eré eré ìtàgé dírámà kẹ́ ẹ máa wo bọ́ọ̀ ọmọ tó wá ṣe láyé ni kó jòkó síwájú talábẹ́ igi kọ́ máa rojọ́ ọmọ sọ̀rọ̀ lọ́rọ̀ kọ́ máa ṣẹfẹ̀ ó ṣe dùá ó ṣe rákà méjìlá lójúmọ́ ọgbà wẹ́ monday thursday ó dìde lóru ọjọ́kọ́ lẹ́kọ́ ọmọ ní láìláha ìlàlá láìláha ìlàlá láìláha ìlàlá láìláha ìlàlá nítorí wá ṣe láyé ni àsìkò ọ̀run tó oníwọ̀ ń bọ̀ níbo lọ ń lọ ètò wọn nípa wá ṣe láyé gan ló filẹ̀ yẹn ilé ayé dárò la amal ilé iṣẹ́ ni iṣẹ́ tọ́wọ́ ń bẹ̀ náà ni ẹ̀sìn àti wáre má bàtẹ̀ èèyàn jẹ́ ilé ayé kí tiẹ̀ náà kọ́ mọ̀ bá bàjẹ́ lọ́rùn ọlọ́run bá ní wọ̀nyín náà dára lè àkírà ọlọ́run bá ní ẹ̀ rí ilé ọ̀run àlìjẹ́nà láyé àlìhàyà wá òun gangan ni ìṣẹ̀mí tó gbádùn jù òun ní ìṣẹ̀mí ṣe rí ilé ayé wàhálà lọ́wọ́ ń bẹ̀
olorun ba ni laukanu ya'lamun ton ba le sise re ton ba mo ni o ba sise re suratul ankabut aya 64 mataa dunya waqi'un mashhud woni ton fa ta oyan fi gbagbe le woni orun ni le ajo laye woni to ji won gbagbe ni pe awon gbadun aye opo repete ora won eyan ti won ko le ti won la le mole ile nla ona fe ko ona fe niyawo o fe bimo ona fe joba o fe joye ona fe ni dukiya repete oni gbogbo e na nitori pe awa laarin awon eyan ti won jaye lo je ki ayo wo wa loju lojo wo wa lokan ameni ti oba ni la ka inu tomo tun maye woni na'imul janna fil akhirah ghaibun ma'ud in ta ri ni gbadun orun eyi ta ri ohun o ja ma pataki eyi ta ri kapa ba wa kalqurani ni aba ma pataki eyi ta ri aba wa gbo la fun du eyi ta ri lo gbogbo gbadun to wa nle aye pata gbogbo eleyan gba ninu aljanna olorun soro debi pilo ta ma fi rori wasarabiyu mabthutha olorun soro debi rogi ti won te fun alaljanna wana mariku masfufa olorun ba ni won pilo yin won se kini won wa to wasururu marfu'a olorun soro leri awon ibusun ta ma fi sun alaljanna ipe omo ga de ma sun bi fomu to pelese eyin na mo pe ah ko da to olorun ni fomu to ga ibusun to ga won ni ta wa ti fe wa aljanna bayi yo wa wale a wa be seri e bo se be seri e ni o wa ba awon omo ge meji nbe teni kan kan dodo won ri ka won yawo re o to wa bo nbe aljanna olorun ba ni tajiri min ta ti ala anhar olorun ba ni awon ti o mo san labere te mo mu ati so lana lafan o mo mu ntoda to won ko fe mu ntoda alaljanna mo mo mu ku mu laye mo ba won mu ti mo ba won mu sepe mo ba won mu gbo mo ba won mu paraga mo ba won mu emu mo to ro mo kan gba ta nbo lona ugbo mo so nbe o lo mo ba tun di emu si do inu ora inu agbe ni won ma ku emu si njo o wa di bi pure water mo ni ewo lele to funfun yi o le mo ni emu ni won ta o ni problem to ra won to fe ta fun eri won daru kini wa de ti wo wa o fe de ri awon eyan ru won si fe setu mo ta mo o mo lo le ta gbalumo gbogbo to wa nle aye yi pata eyan ma ya mi ninu gbadun to ba de ko obirin lo ba feran obirin nbe ni ale ayatu li abadiya oni yi pada oni darugbo to ba je pe ile ni wo ba feran olorun ba ti ko ile kale ninu aljanna repete wo sa yan raka meji la lojumo na fila ni oke ti so ran yan o raka meji ka to ka suba raka merin ka to ki suri raka meji leyin suri raka meji leyin maghrib raka meji leyin ishai anabi nbe ba ki lojumo be anabi olorun o ko ile nla fun ninu aljanna bo ba tun kinjo keje won tun ko le mi fo to ba tun kinjo keta won tun ko le mi fo wa wo ye le to ninu aljanna won wa ro pe ile aljanna ye boya bo ni le na se fe to aridu hasamawati wal ard olorun ba ni se mo bi ile bo se po to bo se fe to ati somo mi aridu ha ebu aljanna o se dede bile se fe to oro nko olorun so roro ebu si mo n fe ju oro lo olorun masal janna le wo olorun ba la afdaliyatu won ni tori pa awon yan o ri igbadun orun yen won gbagbo lo je ki ti ile aye yan o se kini kojo won loju e pe ti o ma so pe aye la se ka ti sorun
nba ti o mo tin be lorun afdaliyatun na'im al-akhirah ala mata'i dunya fi al-quran wa sunnah woni ta ba wa si quran ibe lati ma kikere aye ati titobi al-hayatu al-abadiyya olorun ba ni wabtagi fi ma ataka allah دار الآخرة. الله بني بوك بون تابا فوني لي آيه. لوني رنشة. تيوم ووال جنة ني آخرة. يقول الله تبي ديوه. بوك بون تابا ني. يهو أما أوو أولا إكو. بيانجو كوريكو. أمو نيران لوو. تيوران لوو. ليري بوشي لو ليما ووال جنة ني. Al-akhira. Mwana mwati wa kenya. Tenye wanfi kenye. Nifi wa ina. Tala mba kenya wanyansi ina ni wanfi wa. Yama wa masalasi. Nimba ti uti sila wole. Nimba tu ubade ibonyama lo. Yama lo liye oti. Yama lo te. Yama kwa yao yao. Nifi wa na. Gbogbo tolo ba fun wa pata eja ma fi wa aljanna lo ye gbogbo ose mi wa pata e ri polo mo npe asaki si lopolopo lape diwe ta ba fe fe yawo olorun ba ni wala tankihu almushrikati olorun ye mo fe awon elebo lobirin o na ngbe ipese serita meta omo ya oni ebo omo ya san go o na sin ba se san go omo ya oloya iye moja olo ni e ma fe won o atayu minna ti arabirin yen o fi gba islam ti o fi ni iman wala amatu mu'mina olohun ba ni erin eru to je olugbagbo dodo omo olohun khairu min mushrikatin wala a'jabatikum oda fun yin ke fe yen oda duke wa fe keferi lobirin iba je pe e wa re wo yin loju olorun ba ni ti o ba ti gbagbo e ma se kini e ma fe olorun pada so idi to fini ke ma fe nigbeyan aya yi olorun ni wala tunkiul mushrikin eyin baba baba te lomo obirin lowo e ma ma fi omo yin fun awon olosa olofe fe yawo ni ah abdulkarim iwo ni ah abdulkarim oloko ni wo se bi olo lo le pa so fun igi njo ni ta ri omo iwo to gbo olohun gbo to de pe igi lo gbagbo tori ti o ba gbagbo ko ni lo be o gba pe yo se nkan kan fun en to ni yo se olohun ni mo se e de o je o ma pe won keferi na ni eni ba ti gba nkan mi gbo na pe ni keferi ani ba ti gba lagbo ni won pe ni muslimi olorun ba ni e ma fo mo yin fun awon elebo atayu minu titi ti won fi se kini titi ti won fi gbagbo wala abdu mu'minu ke ti wa ri eru to gbo olorun gbo khairu min mushrikin o si wa lore ju elebo lo wala wa ajabakum elebo yin o ba ma wu yin gege bi ore aye tolorun se fun oni mo ti wo kole o da lo mo lo abi o da won lo yawo ni mo fun yan ni nkan olorun ni e mo so mo yin lo fo olorun ba ni ulaika eri olorun ni se ri awon ti won ya keferi lokunrin lobirin won ta ni e mo fe hun atawon baba won yad'una ila an-nar e o bi tolorun pari marriage si o to fe se marriage olorun ni tori pe awon yen won pero sinu na ni o to mo yin ba ti fe won lobirin abo mo yin lokunrin o le fe ninu won won pada sodo mo ina wallah ama allah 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 yad'u ila aljannati ohun pe yin lo sibi kewo aljanna wale mufariji pelu yonda re Suratul Baqara aya 221 kila ngbo yi ninu aya yi itumeni pe a gbodo tori pa fe yawo aloko a fe gbadun
kawa lo le wona njo ba se sabo bi ta fi wona eyin lati jina si tori ina na isemi kan lohun na amo won da isemi odi lo wa lorun abi e to da de to da olorun ni iyawo le sokun fa keyin owo wona gbere o si sele lawojo wa ayime yo kun ni to ti fe kristiani to na ti dikiri yo ayime yan to ti fe omo afun jala bi elebo ton ti fa won na wose o ti ko ni gbogbo awon eji ogbe ti o mo pe omo sewuni si ta yepe yi lo na ba ni kan fun won na ni opon yepe o na ba in ba nfala olohun mo ntolo mo tọba na mo mo fi omo baba elebo ke se awon ti won gbe oro nikan o eni tin sogun taja mo fi omo re eni tin sogun paro nde iso mo fi omo re eni tin se agbelepo ta o le fi omo e tọba jokunrin ko le fi omo ti e na suratul bakara aya kini 2:21 e ma je marriage o je sababi te fi lo le ma wo na gbere fil hayatil abadiya tori ko se tun se mo te ba ti ja sohun e ma ya mi o fe gba se ori pe ise yo ni je ko kirun o ma ya mi ro ise mi gbere o ko to gba se yen o tori o le sise ko ma do nawo gbogbo eni kan be won ni oko ile fun odun meje o si na 20 million lo so su fodun meje ko wa sunre yo kan be 20 million lososu lodun meje ko sun orun eyo kan ninu ile yen te elemi fi gbemi e ile aye yen nani e to ba je muslimi o lu si taye yo mo lo le wo torun to ba je pe ile yen o je oraye kirun ile toko yen o je oraye be lohun o je oraye sin lohun ofodi melo je ma ofodi pupo e mo ja pe meji ofo di pupo ofo gbere ka pe tun se gbe awokun eja la mo leko tuka ka pe tun se kini jama yin se gbe molekun business ta se course ta se ni school eja ara ti ala hayatu al abadiya ke se gbon tawon ebo ba ni ka se la mo se o tori ke fe ri la won ulaika yad'una ila nar gbogbo ọ̀nà tẹ́ gbà wọná ilẹ̀ àwọn òyìnbó design fún yín owó èlé ọmọ ta tẹ́tẹ́ a ní insurance company lòun ti ń ṣiṣẹ́ yín náà ṣe ní insurance wọ́n gbé lọ́wọ́ àwọn èèyàn mẹ́sàn-án wọ́n sì tún mọ́tò èèyàn méjì ṣe owó èèyàn mẹ́jọ tó kù àwọn bá ná àwọn tí wọ́n ta tẹ́tẹ́ kí ni wọ́n ṣe àwọn ní insurance lòun fẹ́ẹ́ rí ẹ kò burú ṣe bó kú láyé àwọn òyìnbó wọn la ọ̀nà sínálẹ̀ wọn ò fẹ́ kí hayatul abadiya da kálukú wòwò kúwò kálukú gbọ́gbọ́ púpọ̀ kọ́lọ́mù bàálà kọ́mọ́sà ìlàwà kó sànù wa wọn lọ fẹ́ jọba àwọn ń bẹ̀rẹ̀ pé àfa wọn lè mi lọ́ọ́ bá kàn ọ̀kan wá bá mi mo ní wọ́n ní wọn lọ́ọ́ bá kàn sọ fáwọn aráàlú pé ò ní sẹ́bọ̀ o ò sì ní náwó lérí ẹbọ ó ní kò ṣeé ṣe mo ni mo joba tori to ba joba o le pin o le mo pe amo to ba ti di hayatu ala hayatu la badiya ina gbere lowo to ba tin sebo innahu man yushriku billahi faqad harama allahu alayhi aljanna wa mawa an-nar ipo to lon fun wa yen nigba mi in ma so kun fa ka gbadun die laye nbe yo wa kodi gbadun gbere oba ro dada ko to joba yen to ba ti ni se pelu nti o ba akhera re je eyo ma ya mi mo ta o duniya olohun je oye wa ninu aya mi o ni se ri igbadun aye o ni die ni o gbogbo teyan ma gbadun le aye yen igbadun tintin ni kul mata o duniya qalil olohun ni igbadun le aye olohun ba ni tintin bayi ni o wale akhiratu khairun liman taqa igbadun orun o lo reju taye lo awon to si beru olohun oba ni won gba
so gbo bayin o le gbadun na janna fi ko beru olon laye tawon yan ba nlo nu aye ti won di atala won jaye mo ba won jeje kuje mo ba won momuku mu mo ba won se lohun roju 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 a roju ni suratul nisa aya kini jama aya 77 lọlọrun ọba alaafin so fun wa pe igbadun orun ohun tobi igbadun le aye se kini o kere ise ni me lo fe gba laro obirin sin toju re se wa wa o e wa ti se na da laare je du marun o ti tan ke mo se pe lera yin lokun ki o si to ni pon ko wa yoju se o atawon are to mo ran dojo ku are okan atare ara gbogbo gbadun aye ohun na fitina ni pada nu ma nfa na woni olorun ba olorun so nu quran oni al akhirah al baqiya woni igbadun aye ohun mo ntan logigi boya igbadun ye ku lowo yan ati ri md tin pada nfi moli ti fi yo block wo lowo md agba ninu awon banki ni nigeria mi tawon yan pada nbe ni block olowo ile aye yen nani ohun tin sayin check 100 million 200 million olowo wa gba gbogbo aye lowo e o pada wa yo block wo lowo won fun ni 700 naira ngba yen to ba yo block bagi kan semeti kan 700 tin sa 100 million naira le di check jama e ka ra won yan ninu aye e ka mo pe eh ti lagbaja la ri nigba won temi ile aye fo ni gan olo ni gbogbo n to wa ile aye opada tan ma yin lowo bi o si tan a me yin ko nbe a yo owo yin lawo wọ́n ni ikú wọlé ọlá ó se kíni ó sọ ọ̀dà òrò allahu akbar la hawla wala quwwata illa billah awọlé afa ńlá kan nílùú kan lọ́yọ̀ọ́ tí ní dárúkọ ẹ̀ nígbà tá àfa yẹn ń bẹ lé ayé òun kan ilẹ̀ yorùbá kan wàláyé ó ti dá òrò gbogbo n tọ wa fowó de mọlẹ lọnà àlìjànú yìí gbogbo yẹn wa ń gbó ọkọjá n táwọn ọmọ lè túnṣe àfa yìí wà ń bẹ àjọ lọbẹ ni wọn ni hadhihi alhayatu dunya ṣe ilé ayé yìí náà ni ẹ lè wo àwọn ọba ọba nílẹ yorùbá ẹ lè wo àwọn governors nílẹ yorùbá nílẹ haúsá ẹ lè bẹlẹ wọn wò iku obo sile ola lada oro omo ya mi maji tan satamut iwa na pada ku olohun olomodi dada olomojo tan le ni kokan wa esin ni kan ni ma nseku eni ba moju tesin ninu le tesin seku nle won awon yen ni won raye wa kẹsẹ ni tó kan pàtẹ ọkan pàtẹ gbogbo aráàmù oríṣiríṣi ọkan kó gbogbo ẹjọ bí ẹrú wèrè ni wọn sọ pé ọdà fáwọn láyé só ti dá fún ọlọ́run ná mo bẹ́lẹ̀ nínú àánú rẹ̀ gbogbo táwa kójọ ọlọ́mọṣẹ́ àjọ jẹ́ halálà tó yí bá mubaraka ọlọ́gbára ọlọ́run bá wa ẹ máa yá mi allah subhanahu wa ta'ala ọlọ́run bá ní kọ́dà afúláhà máa tẹ̀sẹ̀ ká olohun ni gbogbo awon ti won yo ebon kuro ninu okan won ti won gbara le nkan mi leyin olohun awon ni won jere lorun wa zakara isma rabbihi fa shalla olohun ni gbogbo awon ti won daruko olohun ti won se zikiri ti won se kirun awon ni won jere lorun olohun ba ni balitu thiruna li hayata dunya olohun ba ni eyi te fi ma o kirun te ma daruko mi ayé lẹ wa ń kojọ ayé yẹn wa tóbi lọkàn yín
جو أورون تا ديسلو ولا آخرتو الله نسأل سيري أورون تان لوني خير وابقى الله لوري جاي يلو أسيسونو وابقى أوني تا باش سونو أوني أسيكو إيتا سيسيلي أيو تا وابقى الله نين تا سيسوفوني إن هذا لفي صحف الأولى أين كاكا صوفو أين جوان نبي awon ti la ta so kale siwaju aso be fa won na ani kan mo aye npele kan mo aye ni won ba sufi ibrahima wa musa olo ni o wa nu ti la ibrahima o si wa ninu ti la o si wa ninu ti la nabi musa ke ese ni la senso adin so ti pe awon ti won ti ku awon ti dorun ma awon yan ti roto gbogbo awon sare e ta mo nkoja legbe awon ti dele oto awon ti dele oto awon ta wa nbi ibi ile etan la wa wa ile aye ta yo mo pe man so won si te pada leyin re ile aye o kanu awon enire omo re di odu bi omo odun mi me marun me merin lo oba na le lo ba ku omo yen o wa lo le sin lo ba du le ti sare ah oni hukum al maniyati ile libariyati jari ah oni ah olohun ko mo bu enikan ko mo bu enikan ni ko mo ku olohun mo fi ku oye ko fi yonda enikan ma hadhihi dunya bi dari qarari ah oni le aye yi ke se bi teyan man te ba si o bo se pomo yin logigi omo ta jo nsoro lana ta jo ni planning pin ta jo se omo te mo fe yin omo te mo fe yin le fun oni ja wari to adai wa ja wara rabbahu ole mi sin ah ole arin ota mo wa amo mo yin sin won ti wa lodo olo shatta na baina jiwarihi wa jiwari oni iya to nbe laarin bi ta wa mejeji wa ibi emi wa yoda ibi to won yen odo olo lo wa won ti boko nu wahala yi kọlọ mọ sa sanu eni kọkan wa ayo ma ya mi e da ko tori tọlọwọ ba wa al baqiyat Allah sallallahu alaihi wasallam alquran karim oni al mal Allah ni se ri owo wal banun atawon mo repete te nbi te si nto won te moju to won o da zinatul hayati dunya Allah ni eso aye ni Allah ni ka mo pe eso aye ni wal baqiyatu salihah sari eyi ti oje baki ya to sala khairu ohun loreju owo atomo lo kini won pe baki ya to sala ohun na ni iman oni oseku wal baki to ba ti wonu sari bayi ti gbogbo bi atara ba ti pada awon malaika meji oyo si o akoko nte won kokoko bere ni ki man rabbuka tani olohun ba titi o mo ya mi gbogbo nton ba nsin ya to si allah lo le file to ba file ha into so ni eni ba si so yen o bere wahala gbere yo kokko jiya inu sare gbere to ba di pe olodun gbe odide yo wa wona gbere isemi to won o lo lati gba to ti ku la gbara bayi ko da mo boya tinu sare ni o abi ti o lo tan ba gbe jade ninu sare tori olodun ni yonda re lorun inna la la yakfuru an yushraka bi olodun ni ti ma nse bo ni fe riji lorun إنه ما يشرك به فقد حرم الله عليه الجنة. الله ني هو ني كول اسم الجنة وما هو النار. إلبو الله ني ناني هو. آيا قران. مو تي سو قران كاله كو سي اتون سو بي اه امي اومو ني اومو كي. اومو باو لاتي جوي تي امام تي نparo لري منبري. باكيات الصلاهات اري نيرون. اومو يا يين تا مو لو نيه. اوان نكان تي ا مو لورون تي وون في غبي وا سينو الجنة نيه. Then ba lo ilu epo o fe lo island o fe lo USA won ni ko le ma won papers kan wa ko le gba gbogbo e wa nepa bill birth certificate nbo ni tin sise awon se o lo ti se lo ni gba ko lo le gba statement of account ko lo le gba wa to ba ti ko gbogbo e de ido lo fe lo ido won wa so fun bi pe
oda won fun ni visa won se wa fun ni visa lo lebo abile laruba wa e ma ya mi ninu esin wa bo ba fe wo inu sare won o present awon kankan imani la kokon ti won bere leyin na won bere irun won bere so se ka fo ma nabi adama so se ka kolon wala ni ko mo se sanu wa sara kama sa to se laarin awon eyan meji kama se zikiri subhanallah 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 kama se zikiri subhanallah bihamdi subhanallah lazim subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar subhanallah walhamdulillah wala ilaha illallah akbar ma la sawi ma e bo ni won se sawi e bo ni won se be oro lani e bo ni won se be ya se wi ibrahim o gausun lili waragisi ni e bo ni wo se ibrahim gba mi e bo ni baba ta ni gba ya se mo pe keun tin oye oni bi tomo be bi keun se wa mo yin sin tani mo gba yan baba wa alagun awon ni ala ni sheu to n lo le laruba wa to ke gbogbo ke waye tan oni se ibrahim olohun atolo ni won jo gba yan yo ni ya latifu laro yo ni ya se woro le emi o mo bi won ti riru esin yen o awon na se ri apada sakome n to ba ti ya pa kura e sakome wala tad'u ma allahi ahada ita nabi mo wa ni ya sheu sheu yin lo mu yen wa o joko le ko ni allahumma salli ala muhammad wa sallim nto se ku ni e jamaa al baqiyatu salaha awon kan to fi wal janna ni e ka su ko no to ko keti ro mo gbo nkan kan ma fi ko le kirun ko wa re mo se nkan kan ma fi ko lo le kirun ke se ro mo ni lo bi kan kan ma fi ko lo le kirun gbogbo on ti o mu yen wal janna ni e allahumma bala oni o fe salaye allahumma bala oni la ya'kilu alladhina yufaddiluna ad-dunya 'ala al-akhirah bo gbe aye leke orun olohun ba ni won ni lakai lakai o si fun won won taji se lawon to ba taji oju ta won mo fi wole aye yoto ni olohun ni won mali hayatu dunya olohun ni ile aye yo je kankan illa laibun wala ere le kan se ama ko cement ati block kaaki ama sere ama ko waye fere o se zikiri o daruko olohun wala darul akhirah allahumma bal ila al janna khairun lil latina yatakun o won lore fa won to beru olohun laarin yin awon mo pe olore afala taqilun allahumma bal riyo pe ni riyo pe ni olohun ni so be o allahumma bal si eriti olohun ni si eriti yo pe ni ta fi wa gbe aye leke al akhirah won so fun o yi pe anabi ni kun fi dunya ka hada ka gari او عابر السبيل وعلي ايه بيغبا تي او فين ريكوجا امو بي افين ريكوجا لاتي انو يا وا افين ريكوجا سي اخرا النبي واني دايي غبي غبا تو فين ريكوجا ما غبي ايه بيغبا تو فين ريكوجا ني اوجو تيتي تي ما تي بو سوون يين ا ري بي ايي بي لوجو تيتي تي يو في ساري مو لو بي تي لو ايه الى يو بي الى يو بي orun yen ibi olohun yen lo pe won o ni odun mo ko losu mo gbere ise mi gbere o wa fowo tentere mu aye ti o tan aye ti o wa tan bo lo se o yen pataki aye gan jamo e ojo ijojo ijo yawo ijo ijo ko mo sa won yen mo ngirun sa baba yawo yen mo sa ka ki yogbe obe yogba bo abo yo ni won mo kirun lale oko yawo ni kirun tori won se yawo ile aye ni e ma ya mi ninu esin wa Allah subhanahu wa ta'ala o je yi wa yi pe eni ri e ba pe oye yo pataki gbere ise mi gbere ju ise mi ti tan logigi lo ti ri arakunrin kan to ti so fa won yawo re oni e dakun ebi pa mi iyale ohun dana lo ni ah titi e mo npe o wo yawo dakun sari ba won kankan lo na sare npo kankan la won mejeji
ne ba gbo nje de lasiko kan na laarin iseju marun ne ba ni alaji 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 allahu akbar alaji ti lo edako so otananu won wa nfa lo to won fa lo si pe iro o e pe lo si wa eh no si ni eleyi ti lo omo ya mi ara nbe lodo olo kọlọrun mo sa wo lanu e mo sa si wa loju kọlọrun si wa lokan suratul anam aya 32 olorun ti ni esela kaifa ene kan le ba nabi sallam oni mani akiyasun nas oni ta logbonju nu awon eyan tori e peju wa karamun nas tola kan leju laye ya rasulullah wo jise olorun anabi ni aktharu mudhikra lil maut eni tena ti ku ni gbogbo gba o lori e pe ohun lo si la panle lodo olorun wa ashadduhum isti'dadan la atanti iman pale man kale fuku boya yo ya leni boya yo lola boya yo ya lola boya leni boya lola ulaika umul akyas anabi ni awon yen le ri won pe julo dhahabu bi sharafi dunya tamakuli aye won ko pelu yi wa karamatil akhirah laina ada so yibo won to ba dijo al kiyama ani ko a welcome won sinu kini inu al janna bo ba ran ti ku o ma se ba dana o to ba ran ti ku o ma tu ba ni ese ati ba teyan je yoni ola toro ti mo pe baba ku wahala ni alayatul abadiya alayatul khalida olorun wa joye waye gbegbere gbere gbere yen ka le gboye bawa ba ni gbere o pada stop abi forever o pada stop abi abada o pada stop ba se wi lenu to stop yen ninu ka odun ko stop ma ko lodun ko losun gbere bere yen oye ko ma deru bayan bere yen oye ko ma deru bayan olohun ni tun da wa pada sile aye ma ha ti ma tun waye okunrin ni ya obinrin ni ya ase ni ase lasan ni o le wa ma to ba ti lo ti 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 tan elomi loku olohun so fa won olugbo dododo ka lo le je ki imani wa ko strong dada ka mo je nikan kan gba imani wa kasi sa fun ese olohun ka le ba lo le simi ninu aljanna olohun sinu aljanna yen ta ba ti wa debe olohun fi olokan bale pe e ni jade mo awon dera le aye ta ba duyan saye kan to ba dasoko kan won ni lagbaja won le ti lo tenor ti yin tan e ko me nigba buhari pari nje oni jama gbogbo spoon ra ti gbogbo awon port re lo se kini ilo koko baba tinubu awon na tun bo sibe awon no ko laipe ita kan be lohun fun won ni pe olohun ji won ri dada se ayo ma ya mi ko si nu ipo ola teyan wa yo pada dagbere amanu ayatul abadiya fil akhirah orun ti e ninu aljanna won lohun eyan ni ko nbe ma olohun ba ni qala allah eri qala allah aya qurani o qala allah anabi ni olohun so hadha yawm yanfa'u as-sadiqina sidquhum gbogbo awon lododo sọmọ pọ dodo la so yin dodo eyin gbo dodo emi so dodo eyin na gbo dodo olorun ni gbogbo awon tan ba gbo olorun lododo ti won si tele tolorun lahum jannatun tajri min tahti al-anhar afra sinu al-jannati awon omi orisise omo san labe khalidina fiha abada ibi an lo niye olorun ni won wa nbe gbere radiyallahu anhu olorun ti yonu si won wa rodu anhu gbogbo nto olorun fun won ninu aljanna o dun ma won na zalikal fawzul azim olorun eleyi ni ere aseyori nla ere to tobi teyan ma nje kolon wala nu e ko mo sa shanu wa suratu al-maida aya 119 olorun ba ala tun wa so fa won keferina sa mo pe teyan ba je ya daarin kan eyan pe won pada soju anu wo wa Olorun ba laanu ni ejafo kan balẹ kasi ma je yayi lo to ba pada ya Olorun pada mu wa jade Olorun fi nda keferi loju ipe Ramani ni abi ehe ile aye nbi ni o ti fun ni to nfe koda o le mo fun ni ti sin Olorun to wo akhira ni rahimu oruko rahimu yen yo ma dun ni ori e
eni to ba sin nikan ni o sa ke lohun an baba wa le yoba itu mo te fishiri yan o gba 100% aramani la joki aye mo ji aye otan gbogbo ani oke osin yibo o ma fi moto safari ani yibo ti o kin lu ri gan lohun bo aramani ni rayimi ni la sa ke lohun sori to ba ti ku leri ebo to ku si sosi o ki soda won ni se se yoba nisan o se bo to fi ku OPC Allah ba Allah so fun aye pe innal ladhina kafaru ola ni awon keferi wa zalamu ti won se bo won sa bo si inna shirka la zulmun azim lam yakun illahu li yaghfira lahum olon ni emi olon eni feri ji won ke se paro idolon ni se ko ni se kini ko ni se wala li yahdiyahum tariqa ninna kaljanna suwa ipe gbo na lijanna lo illa tariqa jahannam olorun ni ojo na jahannam ni ka won ma lo khalidina fiha abada olorun ni awon na oni jade mo o olorun ba ni wa kana dhalika ala allah yasir olorun ni gbogbo won kin jo won na ko le fun mi olorun fun mi lati da gbogbo won sinu na tenikan oni bo laarin won Surah An-Nisa aya 169 aya Quran oda to ba wa ri be eyan ma ya mi ni pari oro mi o wa ku awon isikan ninu meteta awon ti o wa jana gbere atawon ti o wa na gbere o wa ka awon kan awon eyan won o se bo won o sogun won o si mu nkan mi lolohun ama e ma ngbo wele e ma jale e ma sesina e ma muti e ma npa baba ati ye lekun e ma se jagiri jagan e ma npa ayan amo olohun ala o ni ko tuba ko to jade laye olohun to wa feriji ni injal kiyama awon yen o wona amo won pada jade ninu na olohun mo ja wo wa ninu wa no fini ka won ka mo pe ah in se bo ko mo asika ko mo se olohun le mo feriji won o won lawon eleyi awon na o wona isemi kan lawon na lo to wa pada wa ya olohun pada wa mo jade ninu na anabi ni ya kharuju minan nari anabini yo jade ninu na man kana fi qalbihi mithqalu dharratin min imani gbogbo awon to wa ninu na to je pe imani bo se ko kere to o wa lara won won gba pe allah nikan ohun na lo ba to da gbogbo nkan won gba pe allah nikan lo ba ta gboro ma sin la gboro ma pe la gboro ma be la gboro ma waran lowo pelu e la gboro ma fi sora won gba pe allah lolohun ba to da gbogbo nkan to je ka ma sin amba ise bu nbe lowo ran Olorun ba ni ti imani ba tin be nipa imi Olorun lemi re Olorun ni e mo jade ta ba ti wa mo jade awon onoku meje ma awon elebo losa awon tan pa so fun gi e ja la mole ko tuka awon tan pa so fun kini igi atawon ti won borin atawon ti won sin omi atawon ti won lo sosi atawon ti won sina atawon ti won sin orun atawon ti won sun kan mole ti won sun kan ma abe mato sobu ti won si gba pe kini yen ni so awon looto ki so olohun hafizu ba wa so mo wa lasin wi bi ko mo olohun ba lo ba ti ma so yan hafizu nisin je looto abodo nipa ha e ma ya mi kan be yoba wa se ase tayadi ni wa si le yoba o tayadi ase ha lohun nitori ke yoba ba ko ti gbo irosi ni aso lodun to lo awon kan gbo awon kan gbo ba se so yi na ta ba ti ko misin awon kan gbo awon kan ni gbo ama mo pe o le kula leyin sa ma ranti aya qur'an mo kan fo ke soro mi o to anabi lawon ti won je lese to lohun ferijin awon na pada wonu aljanna to ma da wonu aljanna ye awon o ma be nbe lo gbere awon ni begbere ninu na ko lo mo fa wa sinu awon yen na to ni pare oro mi o na ni pe aljanna ma nsun yan gba mi abi aljanna aye se ma nsun yan aljanna aye ma nsun yan ama aljanna orun esun yan te ba nbe ninu ola ninu ola to ba dare kan yo ko pe ah won kan jangan jangan to won to ka ki won fe lo travel won fe se faji lo won fe lo si desert awon lowo lala won la awon fe lo ilu kan awon lo le simi awon fe change environment tori pe gbogbo olaye odun keni odun kewa ni o ti su
oni da aljanna ori be olohun ba ni khalidina fiha awon ma aljanna won po nbe la yabuguna anha hi wala koda won ni rundo kan pe olohun si tun fun wa ni mi ndo la to kun bi ta tun lo bu mi to tun daju bi lo won ni won ni ro tori gbogbo pa pin dada oye o ti wa nbe koni sun won to la ba po imo sun yan jama bo ba gun moto to lagbara to ba pada ya leyin odun kan yo se kini yo suwo bo gbele leyin odun meta yo suwo suratu al-kahf aya 108 yamutu al-mumitu al-mauta olohun wa so fun awon tan wona ipe se mo pe e ma ro ipe te ba kuku iya oni je yin mo olohun la yamutu fiha wala yahya olohun ni se mi to gbadu ese ni ku awon ma aljanna na awon na wa nbe olohun ba ni e tin fi lokan bale e ma aljanna se mo pe iku ni man le ni ko ni le ola iku ni man gbadu lenu yan e mo ronu pe ku o ka ile ba mo oya gbogbo yin e mo yoju awon mo na mo yoju awon ma aljanna mo yoju yuta bil mauti ka yahati kabsh olohun ba la wa pe iku iku gan ti pa yan ke se malaika ko iku gan ti se kini ti pa yan olohun pe ipe wa olohun wa ni ko dabi agbo amla ka yahati kabsh amla to ni ko lo dudu ati funfun fo yunadi munadin olupepe o mo wa pe tani o mo pe jama ta lo to be ko soro mi jona leyin alade kan ya ahla aljannati anabi ni olohun mo wa so pe eyan ma aljanna hadha almaut ikuti ma ngbo la lowo yan ya ahla aljanna khuludun fala maut be se ma be gbere niyan o eni ku o ikuti pa yan oye ohun na ni olohun wa ni ko won du agbo na won du yo wa yi akata sile olohun ni eyin to je mali jana ni ku iku gan mo ti pa yi wa ya ahla an-nar to eyin te wa loke lohun eyo ma na eyin na khuludun bila maut eyin e wo agbo yo iku ti o pa yin bi e wa mo ti pa won eni ku be se ma sofa lo ni e leyin na nabi wa ka aya yin fun ma qaraha وانذرهم يوم الحسره النبي ني اولون با لا نسو فون مي بي كين كيلو فون يي اوجو اباما اوجو ا اون سي سو ها مغبو اما اذ كودي الامر اولون تي باري اجو اولون با لا تي داجو اباما يان او سكيني كو سانفاني ما كو باما وهو في غفله anabi ni awon yan si nbe ninu ifodun fora won teri sinu aye te bala re to teri sile aye ah won ma so fun pe afa mo se wa si fun mo awon olowo nla kan nilu lagbegbe kan leko won ra ile nla si adugbo kan mo se lasi kekere kan wa nbe ti baba kan toko kale sibe won si wa dawo fun awon jama ma so lasi ipe allahu akbar allahu akbar allahu akbar ti won so le marun yen won ja won sun kan gba 100 million kan le fi relocate kan le ko masala sibo mi awon jama masala si o mo gbowo nitori bo gbowo won awon le mo ni awon yen lala melo tan be nu aye melo won ra iwa gbo wa si jo monday irole monday la wa yi jaba olohun na awon eyan won ti teri sinu aye wahum la yuminun gbogbo won pata won gba alagbo won ni gbagbo nipa allah to olohun ba ko fa wa sinu awon ti o ni gbagbo nipa olohun enu won ba ta wi ibi ti mo so ko lo ma sa jo sanfani fun mi ko lo mo gbele aye sinu okan mi ko fi le aye si mi lowo ko lo ba la eni ko kan wa لا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا إلى النار مصيرنا وواني كما سيشيو توفي جي نيرون توفي مو نيرون توفي تودي يا واتيكيني أتوما بوبو طالما باك بيوسي ساك بيان جو كوري كوي بوين كو ديو لون لا تسيون لون
lati beru olohun lati lo le desinu aljanna lorun kamu aye ni won ba yi ta fi raye sin lohun ka si wa gbianju kari pe gbogbo ta ba nse oni ba mo pelu sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam kolon le ba gba lorun kolon mo sa sani kokan wa lo lori re ilu odo ode kolon mo je otu baba wa langua baba imam ati gbogbo awon afa kolon mo sa ba salukun imani wa gbogbo awon ara ilu lokunrin lobirin kolon mo sa salukun imani wa gbogbo atawana latona toji olon mo sa gbadu eni kokan wa kolon se wa lo lori re subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh wa ma hadhihi al hayatud dunya illa lahu wa la'ib wa inna ad daral akhirata lahiya al hayawan لو كانوا يعلمون.